Oríṣiríṣi ẹ̀yà àti àṣà ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà ti wà yìí. Àmọ́ Yorùbá jẹ́ kan tó yẹ wípé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ẹ wá tẹ̀lé mi lọ lórí pópónà ní òde tòní lórí Orísun. Ká lọ bi àwọn èèyàn wípé kí ni àmì ìdánimọ̀ Yorùbá gangan? Kí ló ń ta lè fi dá Yorùbá mọ̀? Kí ló jẹ́ ká dá yàtọ̀ láàrin àwùjọ tẹ́ ẹ bá ti rí wa? Ẹja ló ní Bọ́ẹ̀bẹ̀kẹ́ lórúkọ tèmi látòrí Orísun náà ládẹ̀ tí wà. Ó bẹ̀rẹ̀ lórí ìmúra Yorùbá wa, ìmúra wa èèyàn fi máa dá Yorùbá mọ̀. Fìlà dídé àti ní oríṣiríṣi orin. Tá a fi lè dá a mọ̀ ní pé nípa ọ̀rọ̀ ẹnu ẹ̀ Yíbò máa yàtọ̀, ọ̀rọ̀ ẹnu Yíbò yàtọ̀, ọ̀rọ̀ ẹnu Yorùbá yàtọ̀. A máa ń kọlà Yorùbá. Tá a bá fẹ́ dá Yorùbá mọ̀ láwùjọ, oúnjẹ jíjẹ, ìmúra tó ṣe múra, ìsọ̀rọ̀ sí wọn, ìṣesí Yorùbá. Ìmúra wa bá a ṣe múra gẹ́gẹ́ bí Yorùbá, aṣọ tá a máa ń wọ̀ nílẹ̀ Yorùbá, àwọn míì wá ró ìró àti bùbá, tó bá jóbìnrin wọ́n á fi gèlè sí, wọ́n á tún fi pèlè sí tó bá jó fìnà wọ̀. Nípa èdè, nípa ìṣesí pàápàá, ìṣesí Yorùbá ó yàtọ̀ sí ti elédè míì. Ìlà kíkọ, aṣọ wíwọ̀. Ẹni tó tẹ̀ wá láti ìdílé ọba, ẹ rí i pé a fi ìlẹ̀kẹ̀ sọ́wọ́ iyùn tó bá jẹ́ ọkùnrin, tó bá jóbìnrin a fi iyùn yẹn a fi sọ́rùn. Ṣé tí Yorùbá bá débì kan pẹ̀lú ìṣe àti ìwà ẹ̀ ti mọ̀ pé Yorùbá lélẹ̀. Yorùbá ó ní láti fẹ́ràn àkàrà, kàǹpálà, gíní táwọn aṣọ òkè, àdìrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ń wọ ọ̀rọ̀ ìró mòróró Yíbò máa wọ skẹ́ẹ̀tì, wọ́n máa wọ gáùn, wọ́n á ti mọ̀ pé Yíbò lélẹ̀ olówó gáùn yẹn. Kàǹpálà, àdìrẹ àti àǹkárá, aṣọ òfì, àwọn ni àmì ìdánimọ̀ Yorùbá tá lè wọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ọkùnrin, wọ́n lè wọ dànsíkí, bùbá àti ṣòkòtò, wọ́n á fi fìlà wọn sí, wọ́n á gẹ̀ sí apá ọ̀tún tàbí apá òsì. Tó bá ṣe ẹni tó ti gbéyàwó ni á gẹ̀ tiẹ̀ sápá ọ̀tún. Ẹni tó sì ń wáyàwó ó máa gẹ̀ sí iwájú báyìí. Oúnjẹ tá a tún máa ń jẹ náà, oúnjẹ wa ó máa ń fi hàn wá pé ilẹ̀ Yorùbá la ti wá. Iṣẹ́ Yorùbá Ọlọ́run ṣe ní kọ́ṣọ́rà tó yàtọ̀ sí gbogbo àwọn ìlú tá a wà káàkiri. Ọlọ́run ṣe ti Yorùbá ní kọ́ṣọ́rà ìyàtọ̀. Tí a bá wò tí Ọ̀yọ́ bá débì kan ní ṣe báyìí mẹ́ pé Ọ̀yọ́ ló débì. A sọ Yorùbá lẹ́nu kó dùn lẹ́nu, èdè wa kó dùn lẹ́nu. Oúnjẹ tí àwa Yorùbá ń jẹ, àwọn ẹ̀yà mi ò láìkẹ̀. Oúnjẹ Yorùbá wà. Ní èdè Yorùbá, oúnjẹ tá à ń jẹ àmàlà àti ọbẹ̀ ewédú. Àmọ́lẹ̀ ẹ̀yà mi Yíbò, àwọn kìí jẹ oúnjẹ wọn yàtọ̀ sí ti tàwa. Oúnjẹ Yíbò yàtọ̀ sí ti Yorùbá. Oúnjẹ Yíbò yàtọ̀ sí ti Yorùbá. Àwọn máa jẹ tó, àwọn máa jẹ oríṣiríṣi. Àwa máa jẹ yán, a máa jẹ àmàlà, a máa jẹ ẹ̀bà, a máa jẹ iṣu. So àwọn tó bá wá lọ́tọ̀ọ̀ṣun, ẹ̀rí wọn á máa jẹ àmàlà, àbùlà, gbẹ̀gìrì, ewédú àti omi ọbẹ̀. Wọ́n á wá fi oríṣiríṣi ẹran sínú ẹ̀. Gẹ́gẹ́ ara wa, aṣọ wíwọ̀ wa, oúnjẹ wa, èdè wa gan, aṣọ oríṣiríṣi bí ìgbéyàwó wa ni ò bá ṣe ń ṣe nílẹ̀ Yorùbá ó pọ̀ jàǹtìrẹrẹ tá a lè fi dá wa mọ̀, tá a fi dá yàtọ̀ láwùjọ àwọn ọ̀pọ̀ ènìyàn. Ẹ wo lórí pópónà lásùn tí mo wá fún yín bó ṣe rí lọ́sẹ̀ yìí. Èmi náà lẹ́mọ̀ bá ní gbogbo ọjọ́. Ẹja ló ní Bọ́ẹ̀bẹ̀kẹ́ lórúkọ tèmi lórí Orísun náà ládẹ̀ tí mo pàdé tẹ́lẹ̀dùmarè ò bá kà tún rí gbogbo wa. Ká fayọ̀ pàdé o, ire.